Dédé àsìkò gbogbo tí ẹ ti ń gbọ́ mi lóko àti lẹ́yìn odi, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olùfẹ́ wa wọn, àdúpẹ́ agbẹ́yìnga fún àánú àtọ́jú rere ńlá láti àrígbà láti rí ọjọ́ ajé àkọ́kọ́ nínú oṣù ìkẹwàá. A gbàdúrà wípé ọrọ̀, ìbùkún, àlùyọ yóò wá sí ojú ọ̀nà wa ní oṣù yìí ní orúkọ Jésù, àti wípé gbogbo ohun tó ń jẹ́ ibi a kò ní ṣe alábàápàdé rẹ̀ ní ojú ọ̀nà wa lénìí ní oṣù yìí ní ọjọ́ ayé wa gbogbo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ olùṣọ́ àgùntàn yín náà kó Adéjàre Adébóyè, èní ọjọ́ ajé ọjọ́ kẹfà oṣù kẹwàá. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí sọ wípé ayé titun, ayé titun. A mú àkọ́sórí wa nínú ìwé Jòhánù orí ìkọkànlá ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Jòhánù orí ìkọkànlá ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Jésù wí fún un pé èmi ni àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbà mí gbọ́ bí ó tilẹ̀ kú yóò yè. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Jòhánù orí ìkọkànlá ẹsẹ̀ ìkíní títí dé ìkẹrìnléníogójì. Bíbélì kíkà wá ìwé Jòhánù orí ìkọkànlá ẹsẹ̀ ìkíní títí dé ìkẹrìndínlógójì. Ṣùgbọ́n nítorí àkókò wa, kí ẹ máa bá wa kà á lọ. Ọjọ́ ajé ọjọ́ kẹfà oṣù ìkẹwàá. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kó Adéjàre Adébóyè ní fún wa lénìí. Ọdún mélòó kan sẹ́yìn, àwọn dókítà sọ fún obìnrin olóyún kan pé ọmọ inú rẹ̀ ti kú. Wọ́n sọ fún un pé wọ́n ní láti gbé òkú ọmọ tó wà nínú rẹ̀ jáde nítorí pé ó ti ń jẹrà àti pé ó léwu fún ìlera ara rẹ̀ o. Àmọ́ nítorí pé àjọ̀dún ìpàgọ́ RCCG súnmọ́ ìtòsí, ó sọ fún wọn pé ẹ jẹ́ kí n lọ sí àjọ̀dún ìpàgọ́ yẹn náà o. Tí Ọlọ́run kò bá ṣe iṣẹ́ ìyanu kankan lẹ́yìn náà, ẹ lè gbé ọmọ náà jáde. Wọ́n sọ fún un pé tí ó bá dá iṣẹ́ náà dúró fún ọ̀sẹ̀ kan, ó ṣeé ṣe kí ó kú pátápátá o. Síbẹ̀ ó pinnu láti lọ síbi ètò náà ní ọjọ́ àkọ́kọ́ àti ọjọ́ ìkejì ètò náà. Ohunkóhun kò ṣẹlẹ̀, ṣùgbọ́n ní ọjọ́ kẹta agbára Ọlọ́run sọ̀kalẹ̀ débi pé mi ò lè dá dúró. Mo ní láti béèrè fún àga nítorí nígbà tí mo fẹ́ wàásù. Bí mo ṣe fẹ́ jókòó, Ọlọ́run sọ fún mi pé obìnrin kan wà nínú ìjọ tí ọmọ inú rẹ̀ ti kú fún ìgbà pípẹ́, pé òun ti mú ọmọ náà padà wá sáyé o. Lójijì ọmọ náà padà sáyé o. Obìnrin náà sì bí ọmọ náà ní àkókò tó yẹ o. Olùfẹ́, tí ètò ìṣúná rẹ, ìgbéyàwó rẹ, iṣẹ́ ìsìn àti agbọ̀n kankan nínú ayé rẹ tí ó bá ti di ohun tí ó kú, mo kéde pé Ọlọ́run yóò tún mú ẹ̀mí titun wá sínú rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Ọ̀kan lára àwọn ọmọ ìjọ wa, ó wá sí ètò kan níbi tí a fi àmì òróró yan àwọn aṣọ ìnùjú kéékèèké kan. Ọjọ́ díẹ̀ lẹ́yìn èyí, nígbà tí ó ń wa ọkọ̀ rẹ̀ lọ sí Èkó, ó rí àkójọpọ̀ àwọn ènìyàn ní ojú ọ̀nà. Ó fẹ́ ṣe ojú mi tó ní o. Ó jáde nínú ọkọ̀ rẹ̀ láti wo ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Ó ṣàkíyèsí pé ọkọ̀ kan ti kọlu ẹnìkan tí ó gun máṣíìnì alùpùpù. Ẹni náà sì ti kú sí ẹ̀gbẹ́ ojú ọ̀nà. Àánú ẹni náà ṣe o. Ó sì ní ìdarí láti mú aṣọ ìnùjú tí ó wà tí a ti fi àmì òróró yàn kí ó sì gbé lé òkú náà lórí. Ó wá ọ̀nà láàrin àwọn ènìyàn, ó sì fi aṣọ náà lé ẹni tí ó kú náà lórí. Ó sì sọ fún un wípé dìde o. Àwọn tó wà níbẹ̀ wọ́n rò wípé bóyá orí rẹ̀ ti dàrú ni. Àfi ìgbà tí wọ́n rí pé ẹni tí ó kú náà ó dìde o. Ọlọ́run lè mú àwọn nǹkan tó ti kú padà bọ̀ sípò kí ó sì sọ wọ́n di titun. Ó lè jí okòwò tó ti kú dìde. Ó lè fi ẹ̀mí titun sínú rẹ̀ kí ó sì fi sí ipò tí gbogbo ayé mọ̀ nípa rẹ̀. Ó tún lè sọ ìgbéyàwó tí ó ti kú jì kí ó sì mú un dàbí titun lẹ́ẹ̀kan sí i. Kò sí ohun tó pẹ́ jù tí kò lè jí níbi tí Jésù bá wà, nítorí ó jẹ́ àjíǹde àti ìyè. Ìwé Jòhánù orí ìkọkànlá ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Tí Jésù bá jí Lásárù nígbà tí ó kú fún ọjọ́ 4 dìde, kò sí ohun tó ṣòro ṣe fún un láti ṣe. Ìwé Lúùkù orí kìíní ẹsẹ̀ ìkẹtàdínlógójì. Kókó ọ̀rọ̀: kò sí ohun tó máa ń wà ní òkú nígbà tí Ọlọ́run bá yọ sí
ní gbàgede. Kò sí ohun tí ó máa ń wà ní òkú nígbà tí Ọlọ́run bá yọ sí gbàgede. Ẹ já sọ pé bàbá mi, Ọlọ́run aláàánú mi, ǹjẹ́ a rí ohunkóhun tó ti dòkú nínú ayé mi ni? Ṣé iṣẹ́ ni? Okòwò ni? Ọlọ́run àbí iṣẹ́ ìránṣẹ́? Olúwa dọ́wọ́lé o. Ìwọ àjíǹde àti ìyè, ẹ jí dìde ní orúkọ Jésù. Gbogbo ohun tí ó wà ní àyíká wa, nínú ìjọ wa o, nínú ayé wa, nínú ayé àwọn tó yí wa ká, tí ó ti lè di òkú, Ọlọ́run ẹ bá wa gbọ́wọ́lé, ẹ̀yin àjíǹde àti ìyè, kí ẹ sọ́ di ìyè kí ó yè ní orúkọ Jésù. Ògo ní fún orúkọ mímọ́ yín o, nítorí tí ẹ ti gbọ́. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa tẹ́tí sí ọ̀run ṣíṣí Yorùbá. Ọlọ́run á tẹ́tí sí ẹ̀yin náà. Ó dàbọ̀.